Opa yin ni. Akori na. Ah o moju lo ja. Sorry, but if no say yawo. Ti mo se to do so o ni re bi anai. Gbogbo e lo ki bi pe ah! E ku ni mi meje kan si. Olo. E wo ba la mo para wa si. Awu ka ba paro. Eh mo fi fale pe inu le ya ni. Ah. O mo yan tan o mo ni si. O lo mo je ogbe ro mo so ri bent. Le mi. Eh, wo bi ti afi yi o le. Owo ti mo fe se igbeyawo ke si owo kekere. Wa gbe pe ye ti an ta omo. So ri oro ta le ti obi ti e kokon so un. Wo yawo yo gba lojo ti ni. Ah, ni on te je pe ti an fi pe mi ni omi ni koro olu aye songa kan pa baba sondoko. Urun mo ko. Lord of Nigeria, irunkun of Lagos. Mo ni je pe ba dis come ke ni ko ju. As get right cleaner lomo. Ba mo to fosho to fun gbe to mo lau lau. Thank you. Wo ti n ba kan ni ale yi wa laisi ti alqurani ose meta ko le jade da ko iwo na lo pada rogun da ko baba baye wo lo mo je o so yin ti e fe lo dojo ale yin o mo yo lo tin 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 eh wa da ko ka ma je tan eh ka ma je tan eh a le wa aha eh bo wa ni ti yin eh emi na ni awo kan loke abambe o hm Okay, Abba. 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 Okay, Hmm. Opa bi mo ko ni o ba bo omo. O da. Bo se lo opa bi mo ni se baba wo ojo ori re nisin. O ti sumo 50. Mo si ti bi mo wa lo opa bi mo ko ni o ba bo. To ba bi nkan gba o le fe je omo. Emi omo o. O ba ti e wa ara eran kun di wale. O je eran o. O je ara o di wa ba di ko. Kan bo ba ba omo no le jase. Se kun bo ba wa jase yen. Se orun ni ero mo ti lesi. Ri bo le to paru pe ru omo. Ero omo won. Oh,